tá. Bó ṣe yẹ lọ yóò di pé ibo ni ṣé yóò lóhùn ọgbọ́n mo ṣe ń pariwo òun ní látàrọ ọmọ kan. Ohun àlàmú kọ́ mò ń gbọ́ ẹ̀ ni. Mo ti gbàgbé mi gan mo dóni fún èmi mo dóni fún nípa owó tibí tí mo ní mo fẹ́ fún. Ẹ yọjú sí kẹlẹ́ fi lò. Bó bá ilé fojú kàn mí wàhálà yóò bẹ̀ orí ìdùnnú. Ọmọ kan ṣó ọmọ kan. Gbogbo yín yóò. Gbogbo yín yóò. Ayé ọmọ bàjẹ́. Aya mi, kí ló dé? Ẹ ti gbọ́. Kí ló ṣe é? Èwo láàárọ̀ ìmọ̀ ni, a bá dìde, táwọn olóòde ló bá sì di gbẹ́lò. Ìjẹ́ kí ló dé láti sàrẹ́ pẹ̀lú ìfún mi sí ọlá. Ìpa ìṣe ògùn ọ̀bọ̀dì dáa. Ní tá a jọ sọ́kọ́ lélẹ̀ ṣe bó ní pé tí má ti débì lónìí kí n wá gba owó tó ń fẹ́ fún mi. Ọ̀rẹ́ wò kò rí bẹ́ẹ̀ o. Ṣé ni ó dùn mí pọ̀? Àtúrà lòdì lè àwọn dùn pọ̀. Ikú mọ̀ wá ban tó dáa jẹ́ o kí láti wá fẹ́ ṣe báyìí nìsín tó nísìn kí nísìn àsìkò tí oríire dé nìsín báyìí tí wọ́n ní èmi o àti òun o kí á mọ̀ bọ owó tá a la fẹ́ gbà o ká wá gbà wọ́n ti pè mọ́ àníyà onítẹ̀mí múra tí mo kẹ́ sí kíní orí ká wá pa méjì o ká lọ gba owó tí wọ́n ní ti ń dúró dè wá o ó ní mo tún dé tí mo bá nǹkan mi báyìí. Bàbá ọkọ mi ẹ fẹ́rẹ̀ gbowó. Wọ́n ní owó náà làwa gbà mí tí tẹ́tà ń lọ ọmọ òfin wá pé o àbí. Lásìkò oríire ló wá wù. Báyìí rẹ ti burú kàáda àpọ̀tà yìí. Ṣé pé gbogbo mo tún ní àbọ̀ abálọ̀ rẹ̀ tó bí mo ṣe ń lọ yìí bí n bá ilé padà dé Ọlọ́run ọba mi o sórí kú tó kú yìí. Mọ báyìí tù ú láti ìdá báyìí tù ú mọ́ mi báyìí tù ú àti pé sórí ètò ìpínlẹ̀ orí tí wọ́n kọ́ fún ẹgbẹ́ yìí àti pé bàbá tẹ̀lé àti pé bàbá. Ẹ bá kún wa ìsàlù.